fe sojo bi anabi o fi agbara mi ka ojo bi anabi ti mo fe se asiri ta ran ba wa nlo ni mo fe so yi Allah le se maulidi o fi ja lati jo to ti le jo to fi ro Allah tawon baba wo ja ti ti won fi wole olohun sun gbogbo eda to ba fe sojo bi anabi wa muhammad sallallahu alaihi wasallam ohun lo fe se fun re abo won pe sode maulidi won lowo ti o ba na ko daniyan si daniyan si ni ejo bi mi Allahu akbar ko a ma so pe inina waitu ko wa ni olohun oba o mo daniyan an o azima bi hadha al mablag iye ti mo be bi sojo bi ana mo fe na lodo ojo bi ana muhammad yi fa'ali kaza wa kaza owo ti mo fe na yi in ti mo fe ko fi se fun ko fi bi fun mi re ko da niyan ko so pe ire olohun in ti ndun mi lokan ri amọ mo na owo yi fun anabi wa muhammad sallallahu alaihi wasallam ni fe ti mo ni sa nabi sallallahu alaihi wasallam ire olohun ba n fi dara bayi ko to donu tin bo Allah baba ni afaiwi lọlọrun ni se afaiwi be lọlọrun o ni se to bere ni wa man kana fakira minkum eni ti o ba wa ni kankan o wa po re o wo banki gbogbo yan ta ti mu nkan ni ori pon oni lo ma kewe fi sa lodo awon afa re agagaru ojo ni ki le nsa fun no ai mo ye maulidi lati lo la wa yawo la po awon afa pe ka lo ma gba owo ka ki lo wa awon ani se wa ni dohun a dohun e dakun e wowo waje o gbodo mari wa la se be na lo wa ri sin o ti ya gbata da ni yesi lana ani yan ta nda lana yen lọlọrun pada nfin sero la wa man kana fakira minkum en to ja si gbowo ko di gbowo ni keke a si dajo bi odo dojo bi ana muhammad bayi boya wo lo da boya won pe o gba won afa wa tin pe wa yi lododun to wa ja si pasiko to po si asiko to le ni asiko ti o si kankan sa eyan alasa latu na ise se boya asiko ta da si ngba mi a le die e ko no ni asiko ta mo de ti ojo bi ana mama si a le ngba mi e ma so pe e ma se e ma so pe a fe ja ye e ma ye o ba so lolufe leke o ba so bi omo leke e ma le afa e ye e ma so pe eye ojo bi ana mama ẹkọ tó ń kọ wa ni pé fàyà kùzùmá kánà àdé yìí. gbogbo tó bá wù kọ́ lọ ń lọ bí ara rẹ̀ ká tó bá ti mú lọ́wọ́ ni. túmọ̀ ẹ̀ kú. kó náà tó a máa sọ pé. alahumma. ọlọ́run o. inni ilaham le kù sẹ́yìn àná. èmi ìwọ ọkú rí mi tán ọmọ mi tán ní kẹ̀kẹ́ ni. ọ̀pá láìní ni mi kò sí kankan. a mọ̀ lè sá. ṣùgbọ́n ọjọ́ bí anabi kọ́ lè yàn sá fún. O le sanjo gbogbo ama ki soru ojo ni ah ojo bi anabi ngbodo sani walakin hadha nabiyyu na walakin hadha nabiyyu nabiyuka suba nabi tala fe sojo bi re yi se ba nabi ri olohun oba ni wa in kana mardiya minka kai pe looto lododo iwo lo yonu si lo pe bo se ri ni fafta li baban ajidu mini ma anfaqtu ma anfaqtuhu fi iqamati zikra maulidi ba mi sile ku ori ba mi sile ku dunu ola pe mo si e fira mi le pe mo fe sojo bi anabi na da ko ba mi sile ku dunu fun mi olohun to ba fi ola anabi toro be la won ni lese kan na ona ti o lero ore lo lohun o ti sina ore fun la e ja dide soke e ja de o da duwa na na ni won na ti gba niyan aniyan ti e ma da eni to ba ri pe n tohun mu wa bi loni o se deede n tohun lero kun fe mu wa pe o n dupe fọlọrun o n fe nawo olohun si lohun ri na eni to ba ri pe deede bohun ti de bi loni isesi tohun gbe de bi isesi to tẹun lọrun ni o ma sọ fọlọrun pe re olohun gba ti o ba tun fi dọdun to n bọ ta n ba n bọ wa ri duwa nu yóò tún ti pọ̀ jù báyìí lọ.
ke tori na ju bayi lo eni ba wa di pe bo ti de binu omo keu ninu jama ninu alasala ninu ololufe ninu bi omo ile keu ko teun lorun to mo bo nse to fi lesi ke pe ah on gbodo mo wa lo fi wa fakiru an kulli shay o mo pe won ni keke on kan gbodo on gbodo to si bi anabi na nde gbodo un je gbese owo ile la ibi to lagbara de o ti sanwo ile la dure ti ohun ama se ma tun wa le mo so fa pe supe ke won lo fa pe fin ti o je nware ko daniyan la ni seju marun kiru eni be no daniyan ka wa fi asalatu anabi jade ku ka fe yan anabi to fi da kabide lade o da mi loju pe oba to ni afa ti o ko wa jo loni awon na le si alhamdulillah awa tan sin pe wa alhamdulillah awa na le si alhamdulillah ngba ti o ba de mi atafa nu wa to mo keu nu wa atala salatu nu wa iko ta lero dada olomo sa ja koja be amen e daniyan la ni seju marun kolon ko wo la pe ko se nikan tin be nbi ti oni to fe gba lodo olohun ko si gugu e da tin be laye lo ni bukata to di sokan olohun lati asiko yi lo Olorun ngba ti o ba fi de mi Olorun ko ti yi wa pada si dada Amen Assalamu alayka Zainul Anbiya Assalamu alayka Ere Anabi Ya Qur'an ala nke ani Aka le Qur'an Anabi Zainul Anbiya Assalamu alayka Eke Olorun Ti o lo pe ngba kan ko ma bare Anabi alaika ya kanza roshad iwo to ja si pe won na ni apepe oro gbogbo teyan ma fe ya adile ibad iwo na lo fe ru bena afi olorun ko ma bare anabi iwo to ja pe won na lo ka gbogbo awon oluberu olorun alaika alafi olorun ko ma bare anabi muhammad assalamu alaika alafi olorun ko ma bo ala ibad wo to ja si pe won na lo luko gbo won eni olorun oba ya zalimu jizat boko kan ti ja se ma dada odo re anabi muhammad o ti jade ahmadu ya ha iwa na muhammad ye ko na la ji ahmadu won na lo lufi olorun alafi olorun ko ma bare anabi muhammad iwa na lo nje to ha iwa na si lo lo fe gbogbo tin je ran kan assalamu alayka Zainal Anbiya Olorun ba wa ki anabi Olorun ko wa ki anabi Aleku ki Olorun Assalamu alayka Aleku ki Olorun Kanza rosha Ko ma ba o je ko na la pe oro gbogbo aye Ya adil ibad Gbogbo en to ma na re na lo fi ni ma na Alayka atikala atkiya gbogbo eyan ko peru ola iwo na lo ga gbogbo won iwo na muhammad ya ma il fasad gbogbo won na lo si gbogbo ti jara ese lo danu lada ina lo so e dada to binu aye alafi olo ko ma bari na muhammad na ya zalimu tizat gbogbo adise ma to dani odo na muhammad lo jara ese aye ahmadu ya iwo na muhammad je ko na la ahmadu o alayka Iwa na ni to ha mo aleka Iwa na mama na lo je gbogbo e Assalamu alabi Olorun anu Olorun ko ma ba na mama ti gba won ni Olorun Sayyidi ya Rasulullah Iwa si waju gbogbo e da iwo di se Olorun oba Ya alayka ya ma wulita Alabi Olorun ki Olorun ko ma bare na mama njo to denu aye to bi osaye ni Salamu Allah ya alayka ya ma boista Alabi Olorun ko ma bare oji se Olorun njo ti won gbe ode se pe odo ji se loni Salamu Allah ya alayka ya ma mita Alabi Olorun ko ma bare na mama njo ti di biiru de to agbe mi lara ara Alabi Olorun ko ti ma bo njo na kalamika oro to wa so njo te gbe mi lorun re ni ummati itan pariwo na ni pe ayin ijo mi ilahi ummati olohun o awon ijo mi ni oba nboju to ma je ka baje ma je ka daru ma pa fo ijo mi olohun oba ya sayyidi ya rasulullah iwa si waju gbogbo e da iwo oji si olohun oba wa na muhammad ora la gbele ko re ni ya fatima tarikin iwa to ja si pe wo na lo de lo na pa awon tan kere
Yo to dena na to wa si awon eta to to mi kale sinu aye Assalamu alayka ayuha nabiyyu Alafi Olorun ike Olorun ko ma bari anna Muhammad Wa rahmatullahi wa barakatuh Aleko ke aleko ge ko ma bari ti si Olorun ti si anna Muhammad Assalamu alayna wa ala ibadillahi salihin Ike na ko ma pe lori anna gbogbo awon erusi Olorun awon eni Olorun ba awon eni Olorun ko na ma ba awon lapapo Ikatahu Tora Olorun ata malaika re Salluna ala nabi Itana se la fi ni pe won sa sala ba na ma won gba ke ba na Muhammad Ayo alladhi Iye lo lo bi pe gbogbo awon ta ni gbagbo fọlọ na Lo hale Ipe te le se to le tun ma mi na ni ke ma ba se ke ma ba ke anabi